to ba ti foka si eyi ni won pe ni family planning ba se fe ki family wa mo lele islam ko oluwa so fun wa ninu surat al-araf olo ni wala taqtulu awladakum khashyata imlak nahnu narzukukum wa iyyahum oluwa le bodo se family planning nitori beru osin awon mo tin bo wa saye ateyin awa lan sa si ki ke se ile se suma islam fe child spacing ki lan pe ni child spacing ka je ki omo kan dagba ka to bi keji ni idi ni tolorun se so ni quran suratul baqara 233 oluwa so pe wal walidati yurdina auladahunna hawlaini kamilaini liman arada an yutima radha'a wa ala al mawlud lahu rizquhunna wa kiswatuhunna bil ma'ruf oluwani wa alaykum salam oluwani gbogbo obirin to bima ko make sure ko fun omo e ni omu fun odidi odun meji gbako fun eni to fe pe on ka fi fun omo loyan titi oluwa olorun lodun meji la file to obirin ba fi odun meji fun omo loyan leyin odun meji o gbo yan lenu omo o wa fe loyun mi omo ti ta koko todun melo kekeji o to de na odun meta to bi ma bi mo lodun meta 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 sira won igba to fi bi mewa ko tan a ba wo na'am se wa ri nigba ti a n fun awon omo wa loyan yen islam ni ko pe odun meji feyan to ba fe pe o nka ti tolohun haulaini kamilaini odun meji to pe perepere se lodun meji yen ti won fun omo loyan yen sa wa ni sumo won ni rara o hadisi wa anabi le bodo pa won ti ti won ba wa loyun ko as fe contract ti won de gba odun meji idi ni ti awon olumo se mu ko ida kan wa won ni idha lam tatimu bi wajib illa bihi fa huwa wajib gbogbo nkan to ba je oran yan olohun se loran yan e wa le ri nkan yan se afi ke ri nkan kan ti ki si oran yan ohun ti ki si oran yan ti o je ka ri oran yan se ohun ni o di oran yan ka fun omo olomu meji alakale tolohun koyun ma de kod meji yo fi pe oran yan ni o ma je mo ro poye se oro mi yan ye kotiye Olorun fe ko birin fun omo olomu fun odun melo ta lo so be ni bo Olorun ti so ninu chapter 2 verse 233 odun meji Olorun tun ni ko pe perepere awulaini kamilaini odun meji to pe ti o di Oluwa lola kale tawa ta joko won ba wa ndodo won oyun le waya bi o le waye na toyun yen ba waye se won le pe odun meji yen ofin esin wa ni pe ki won lo ohun ti o ni je koyun duro ngba yen oran yen ni so ti waye bayi na kini wa lo obirin le lo ka ma so yen abi awon obirin lawon o nije won ni ka ma so ọ̀rọ̀ tún méjì àwọn kan ní ẹ sọ àwọn kan ní ká má sọ ẹ̀yin wúmù ká sọ ẹ rí pé wọn fẹ́ àbí wọn lo ìmánì pé kóbìnrin má sọ̀rọ̀ jákè ni àbí ẹ jẹ́ ká sáré sọ nǹkan méjì àbí ká sọ di mẹ́ta ni méjì ti tó obìnrin tó ń gbé ọmọ lọ́wọ́ a ti mọ̀ pé nídìí pé fún ọmọ rẹ̀ lọ́mú fún ọdún méjì kóyún sì mọ̀ wọnú ọdún méjì yẹn nínú nǹkan tó lè lò pẹ̀lú òògùn ọlọ́run ọ́ìlì kan bẹ tá ń pè ní parsley oil parsley p a
No. P-A-R-S-E Etilari. One pen is Zaytu al-Bakadunas. Lede larbawa. Zaytu al-Bakadunas. Enni nile. Ona da yaman balu. Ona mejini. Ona kan haramuni. Ona kan halal. Ona ti haramuni pe. Opa ti ya won ma rira. Tobini yaba ti wope. Otula. Oye kimesi sinyowa. Yo musibi kaloni. Ona ti o da ni yo. Sama pa otula lo re ti e. Yo musibi kaloni. Yo musibi kan lola o ti tan oyun ko si ko soyun lo sun yen sumo eleyen ti pa yan ni toro se se ko yan ti duro eseyun ni yen ibi ti pa niyan ti bere ninu sharia ni sumo na digital fi lo ko ba sharia mu ohun eleyi to ba ku wakati kan ti oko ati awo fe pade iyawo yin o mu 5 million ilaji sibi yo amo mi gbigbona si eleyan je spam cider eleyi islam lowo si sumo leyin ti ato ti wonu apo la bi tan ke wa lo lo nkan ko flush e bi pa yan ni ninu ese mo ro pe okan niyan ninu ona ti a le mo gba lo chat space zaytu bakadunas eje tun fun yin lokan si o ku je meta oun je ti tona oyinbo eleyin na eyan lo 2 hours before sex oun ni ampi cloth bicha ampi cloth bicha am ampi cloth bicha won ma seal e sinu silver bayi ah oun ni e obirin o ma lo 2 hours before sex, you serve as sperm cider. O dimechi. Mu kan nu ikini atiki. Iketa. Ewe kan wa tun wa npe ni werepe. E ma mi. Won ti ke ha. Werepe buru. Sugbon ni ona te ma fi mu ninu eko ti o ni se ni ti fun. Se ma fowo kan mo mi oburu abi oburu beta wa keko to gba un bayi ti o ni gun tori eko ni gogo nkan eso were pe gegegegen omo were pe eso e ke se yi to nku to yiyan lara o omo e si di eyen ti obirin ba fi mi eyo kan osu mefa loyun ofini le lo lara insha Allah. Salamu alaykum rahmatullah. To ba mi meji odun kan, to ba mi meta odun kan abo, to ba mi merin. Hey, awon obirin ogudo tun e lole oko ogudo lo. Ibinu Olorun ni o, mo bi se si na o.